suis un homme. Je suis atomodi atagba oro ti mo wa so lori baba wa Bola Ahmed Tinubu ni mo de wa tun so lori Yinka TNT baba wa Bola Ahmed Tinubu nigba ti won fe de ipo president tori awon nkan ton ti se fun mi lori oro eti révélation wa ba mi bi pe kin lo se bye bye fun won ni beach mo de lo mo lo se leyin ti mo se tan opolopo ebu epe gbogbo eni mo gba sugbon mi o fi taratara binu abi se ba kan si mo ti mo pe iru e gbodo waye tori eni ti won ni fe si ni lati ipase ere ti mo nse awon ton de expect iru nkan be yen o ma ba won loji pe ka ki lo de ki lo sun ola ya de bi iru nkan bayin iru nkan to de sele yen epe ati egu to wa o ma wa lati odo awon parties ti won ki se party ti baba wa ti jade wa o de tun ma wa lati odo awon eyan.